Olúwa dábìrà ó mọ̀mọ́ kọ́ńdún. Àrídùnnú Àkànní tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ. Olúwa dábìrà dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Ọmọ ọlẹ́gbàá Aláké tí ń sọjọ́ bí lónìí, mo ní kó o gbó bí olúgbógbó tí ń gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní hèrèwé. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Bàbá mi pa láṣà bí adé o. Olúwa pẹ̀lú mi o. Orí gangan ló wà pẹ̀lú mi. Ọba tó wà pẹ̀lú rẹ̀ ó sì ní padà lẹ́yìn rẹ̀. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Adúmáradún arẹwà lóbìnrin ni. Àṣẹ Ìsá mọ́dún, mo láṣẹ Ìsá mọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ni. Kórè wá jẹ́ ògbó bí olúgbógbó tí ń gbó. Kórè wá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ìwọ ò mà ní rohùn bẹ́sọ̀nù bí ó ṣe bí ọmọ. Ìhìnlá ìhà láwòrán bí ọba mi òkú ní jẹ́ òkànjúkú. Olúwa dábìrà tẹ́ẹ̀rí yẹn. Ìdùnnú mi ni, kòríkòsùn mi ni, ọmọ mi ni. Àrídùnnú Àkànní akéwì àgbáyé. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Mo pé òkú ọdún tuntun, òkú ìgbà tuntun, òkú àrà ọ̀tun. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò wá ní báwọn kú ní rèrèwé. Ikú ò wá ní filé rẹ̀ ṣòde, àrùn wá ní fọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ó járe. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀sáré rẹ̀, láṣẹ Elédùmarè ọba. Àṣàbí Adé ṣàlọ́mọ́ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ wọn lẹ́sẹ̀ oge. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Ọmọ mi ọmọ alálùbáríkà ọmọ ni. Àrídùnnú Àkànní akéwì àgbáyé. Dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ̀ lóde. Ìwọ ò máa ní rílẹ̀, ọ̀ọ́ni rílẹ̀ ọmọ ọ̀gá ni. Àjòlówà wà á kéré òkò délé. Àṣàbí ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Olúwa dábìrà járe lé o. Àṣàbí Adé dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mébí wọ́n lọ́mọ wọn lẹ́gbàá Láké. Ẹ̀gbá Láké, Ẹ̀gbá lòhù, Ẹ̀gbá ló kórè ṣe. Ọmọ wo ìra àwọn gbọ́n kó kọ́mọ tiẹ̀ sábẹ́ ìwé. Bàbá yín gbọ́n wọn kó tiwọn sábẹ́ Olúmọ. Mébí nítorí èrè kọ́, ṣèbí nítorí ogun ni. Mébí wọ́n lọ́mọ òru là ṣe ìkà. Ìkà yẹn bá ṣe lọ́sàn ògbé ni. Mébí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ọba márùn ni wọ́n ń bẹ lóde Ẹ̀gbá Aláké. Mébí gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, Àgùrà ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó dúró ọba ni. Aláké jọ bí èrò Ẹ̀gbá ń kọ́, ṣé bàbá ń bẹ lálàáfíà ara. Ọba ní í ṣe mọ̀ pé bọ́ ti ṣe mọ́kà náà ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mísẹ́mí mọ́kà, ẹ̀yin náà mọ̀dọ̀ ogún lóde Ẹ̀gbá Aláké. Ṣérọ̀ mọ́ pa ni wọ́n ń gára fa mọ́ká, ẹ̀yin náà ń gun Olúmọ lóde Ẹ̀gbá Aláké. Ó wá délẹ̀ kíni, mo ní kẹ́ wá fòrò irọ́ mi nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ẹni kí n gúnyán lẹ́bẹ́, kí n rọ́ọ̀kà kan mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán, mo rọ́ọ̀kà kan mi níjọ. Kàkà kí wọ́n fòrò irọ́ mi, pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ o.
àṣẹ wọ́mú kókó lọ́rọ̀ ń ké o nàmú kókó lọ́rọ̀ ń kú ìwọ lọmọ rò mi ò pagi ọmọ rò mi ò pọ̀ ọ̀pẹ ọmọ rò tí ń pagi tí ń pagbágòrá ni wọ́n ń pè kiri àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ ẹ̀gbá lónìí báyìí sí ẹ̀yin lẹ́ni bá wà lókè bẹ́hùn ni àṣàbí mo ló kú ọdún olúwa dábìrà mo ló sì kú àṣeyẹ ni olúwa pẹ̀lú mi ìwọ ò wá ní báwọn fọdún lè ṣe mọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ta ní nkọ́rẹ́ wíkí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ìfẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.